Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Àyẹ̀wò yìí Ísírẹ́lì ó mìírí àjò afẹnapa àṣàbí ọ̀jẹ̀ afẹnapa lólórin Ògbómọ̀ṣọ́ la wà lẹ́tọ̀ tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. Orúkọ mi ni Sọjí Abíọ́jẹ́ la pẹ̀lú yín lórí ètò yìí lẹ́ẹ̀kan sí Ògbómọ̀ṣọ́ la wà. Akọgun ti gbogbo Ògbómọ̀ṣọ́ Chief Dr. AVM JB Adigun retired ààrẹ odidi bẹ́ẹ̀ ni Aláṣẹ Àyọkà Foundation alága fún ìgbìmọ̀ tó ń bá ní wáṣẹ́ àti onílágbára ti ṣọ̀hún náà ṣe agbátẹrù ètò tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Atákànkànkàn àwọn ọlọ́jọ́ bíi wa fún ti oṣù yìí bẹ́ẹ̀ ni àwọn méjì péré òun ni mo ní tí wọ́n ń ṣe ọjọ́ bí. Báàmi Àyìnlá Habib ọjọ́ 15 oṣù keje lọ́jọ́ bí wọn. Báàmi Adẹ́rìntàn Bátúndé Adédàmọ́lá ọjọ́ 17 oṣù keje òun lọ́jọ́ bí tiwọn náà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run iwájú iwájú òun lẹ́ẹ̀mọ́ lọ o. Tọ́ ẹ jẹ́ kí n fún wa ní ìkéde yìí tí mo sì ń jẹ́ ẹ̀ẹ́dógún n tó ń sọ lọ́sẹ̀ tí ń bọ̀ láṣẹ Olódùmarè. Ẹ dákun ẹ̀yin tẹ́ ń dalẹ̀ sí àárín gbùngbùn lẹ́yìn Sabo garage ẹ dákun ẹ dẹ́kun rẹ̀ ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ sì ní ilé àkọ́tì ilẹ̀ àpatì níbẹ̀ ń ẹ dákun ẹ yọjú sí wa tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí nọ́mbà tí mo fẹ́ pè ẹ pè é tí ẹ bá gbé ìgbésẹ̀ ìlú àti ìjọba ń ṣe iṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Lẹ́yìn ìkéde yìí níparí oṣù yìí yóò di ohun tí ìjọba ó gbẹ́sẹ̀ lé o kó mọ́ wá di pé ẹ jẹ́ ká gbọ́ nọ́mbà tẹ́ pè ní ẹ̀yin tẹ́ bá ní dúkìá lẹ́yìn Sabo garage tẹ́ ẹ ti sọ dibi tí wọ́n ń da ilẹ̀ sí tí wọ́n ti ń mu ìmukúmu tí wọ́n ti ń ṣe ìṣekúṣe tí àwọn èèyàn burúkú ń gọ́ síbẹ̀ 070 77 77 4981 mo tún wí lẹ́ẹ̀kan sí 070 77 77 4981 lẹ́ẹ̀kan sí 070 77 77 4981 mo dìídì sọ lẹ́ẹ̀mẹ́ta ni kó lè bá a jẹ́ wípé ẹ̀yin tẹ́ ẹ bá ní dúkìá ń bẹ ẹ dákun ẹ yọjú o mo fọlọ́ ń bẹ̀ yín. Nọ́mbà ni kẹ́ ẹ pé ẹ̀yin Sabo garage ó ti di ibi tí ò ṣe kẹsẹ̀ bọ̀. Tọ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Aribidara Development Forum àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ fún èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí nínú ètò akọgun tá a mọ̀ sí Ògbómọ̀ṣọ́ la wà. A ti wà lásìkò ọdún eégún bẹ́ẹ̀ ni. Mo sọ lọ́sẹ̀ tó kọjá pé àwọn àgbààgbà nípa ìṣẹ̀ṣe wọ́n ń bọ̀ sí ilé agbára lọ́jọ́ tèní wọ́n sì dé sí ilé agbára. Bá mi ẹ kí wa kẹdàrúkọ yín fún wa. A kí tolórí tẹlẹmù l'Ógbómọ̀ṣọ́ o. Àdúpẹ́. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o. Àṣẹ o àṣẹ o. Lórí ayé kọ́ríkó wa àna Ọlọ́run ọ̀fọ̀ wọn o. Àṣẹ o àṣẹ o. Àní ṣìrìn. Àṣẹ o. Bí ebi ń palẹ̀ àní ṣínlé. Àṣẹ o. Bí ebi ń pògùn àní wọ mọ́tò. Àṣẹ o àṣẹ o. Àsáwò yìí ò ní gbé alọ́mọ o. Àṣẹ o àṣẹ o. Àní mọ sáré ọmọ o. Àṣẹ o àṣẹ o. Mo kí yín àìrójú àti àìráyè kò ní kẹ́gùn sí wa o. Àṣẹ o àṣẹ o. Ìrìlójú orí. Àṣẹ o. Ìrìlá máa rí o. Àṣẹ o àṣẹ o. Orúkọ yín. Èmi ni Adégòkè Bámidélé. Adégòkè Bámidélé. Ọmọ Balógun. Ọmọ Balógun Adégòkè Bámidélé ọmọ Balógun ilé ìbónú. Ilé Àjùmọ̀gbòdo. Ilé Àjùmọ̀gbòdo. Ipò wọlé dìmúlẹ̀ Àjùmọ̀gbòdo. Yorùbá ní àìbímọ ká sọ ń bá lé ìkànnì kànnì. Bẹ́ẹ̀ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí mo lè kéré Ọlọ́run yàn mí àti di baálé mu. Ẹ̀yin ni baálé báyìí. Àpọ̀nlé agbára torí pé ohun tó wà bí lọ́wọ́lọ́wọ́ kì í sọ̀rọ̀ ẹnìkan ọ̀rọ̀ ìdílé ni ṣé bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Mo fẹ́ kí àwa ta wà ní agbára dàkọ̀ ẹ jẹ́ ká mọ sún bí kẹ́ẹ̀kan kí wa ẹ fún wa lórúkọ yín tí wọ́n fẹ́ ká mọ ipò tẹ́ dì mú nínú ìdílé ẹ jẹ́ ká mọ̀ ó yá o. Orúkọ mi ni Àyàndéjì Àyànlérè. Àyàndéjì Àyànlérè. Ok. Gẹ́gẹ́ bí onílù Àjọmọ̀gbòdo. Onílù Àjọmọ̀gbòdo èmi ti mọ̀ yín láti gbé nísìnyí tèmi. Ó yá ẹ dákun jẹ́ ká súnmọ́ bí. Kámbílì bá mọ̀ pé ilé kún ni o. Orúkọ tèmi ni Ifádàyìísí. Ifádàyìísí.
ọmọ balógun ilé àjọmọ́gbòdo ẹ ṣe mójútó àṣà àti ìṣe ọ̀jẹ̀. ẹ̀yin lẹ mójútó àṣà àti ìṣe ọ̀jẹ̀. orúkọ tèmi ní Sunday Afọlábí. Sunday Afọlábí ọwọ́ ọ̀tún àjọmọ́gbòdo. ọwọ́ ọ̀tún àjọmọ́gbòdo lẹ́yìn ok ọ̀yá ọ̀yàn mi. orúkọ tèmi ní Ifáníyì ọmọ ọ̀pẹ ọmọ bíbí inú àjọmọ́gbòdo. Ifáníyì ọmọ ọ̀pẹ ọmọ bíbí inú àjọmọ́gbòdo Akíníyì lèmi jẹ́ Ifáníyì nìwọ. orúkọ tèmi ní Adébáyọ̀ Balógun. Adébáyọ̀ Balógun ọmọ àjọmọ́gbòdo. kílẹ̀ wí. ọmọ àjọmọ́gbòdo. ọmọ àjọmọ́gbòdo bẹ́ẹ̀ ni bọ́ ọ bá fẹsẹ̀ gbé ọ̀jẹ̀ lọ ṣe mẹ́nu mọ́ bẹ́ẹ̀ ni fìrífìrí lẹ́ẹ̀mọ́ rí ọmọdé kan ò ní máa wo àní nà ń bẹ́ jù bá ń lọ ẹ jẹ́ ká ti bí ìbẹ̀rẹ̀ àjọmọ́gbòdo ibo lorúkọ ti wá gan ibo léegun sì ti wá kákú méjì papọ̀. àjọmọ́gbòdo eégún alágbára ni. eégún alágbára ibà. àwọn tí wọ́n gbéégún wá láti ojú ogun ni. ojú ogun. torí pé àwọn bàbá tó gbéégún wá nígbà wáṣẹ̀ ọdẹ ni wọ́n. ọdẹ. wọ́n sì tún jẹ́ onífá. babaláwo ni wọ́n tó gbọ́ fa yanranyanran. wọ́n wá lọ sójú ogun nígbà ní àwọn ọwọ́ nǹkan mi tayọ agbára. agbára ni. ọ̀rọ̀ pa àwọn wa dọ́là àwọn pàǹtà lè sáwọn gẹ́gẹ́ bí ìtòjú òní. agbára ni wọ́n wá. ni wọ́n wá wọ́n sì rí. wọ́n wá lọ sójú ogun wọ́n wá pàdé pẹ̀lú eégún yìí. wọ́n wà yájà ṣùgbọ́n bí ní bá kan ọ̀kọ́ tẹ̀ fún kan. ìkan tẹ̀ fún kan. ìpáǹyàká wọ́n gbé irun mọ́lẹ̀ délé. ìgbà tí wọ́n délé ó béèrè lọ́wọ́ fá ẹlẹ́rìí ìkìyè. ó kọ olégún yìí ọmọ jẹ́ ìta gbé wá ìkí tó sì báyìí. ó kọ wọlá fún. wọ́n bí Ifá léèrè. sọ pé tó àjọmọ́gbòdo ni. Ifá ló fún un lórúkọ. àjọmọ́gbòdo ni. so àtìgbà náà. ojú ogun ló ti wá Ifá ló sì fún lórúkọ. yéésù igun àgbélẹ̀rọ. àgbélẹ̀rọ kọ́ ó wù mí kọ́. ọ̀jẹ̀ wù mí kọ́ ọ̀jẹ̀ làdé kọ́ sẹ́ẹ̀ bínú ẹ̀yin ọ̀jẹ̀ wù mí ọ̀jẹ̀ làdé o mò ń sọ̀rọ̀ tèmi ni wọ́n bínú o. wọ́n máa gbé alátojú ogun. àtòjú ogun ni. mo ro mo bọ̀ ojú ogun ni. àjọsánmi nù mo ro mo bọ̀ àjọsánmi. orúkọ ẹ ti wá dorúkọ ìdílé báyìí ṣé orúkọ yìí náà lẹ́ ń jẹ́ láti gbà wáṣẹ̀ kán tó lójú ogun. nǹkan ẹ là. kí wọ́n tó lójú ogun kí wọ́n tó gbé wálé ilé àṣìlárí. àṣìlárí. ni wọ́n jẹ́ ń gbà náà. ni wọ́n jẹ́ tẹ́lẹ̀. tó lójú ogun. lọ́gán ṣe àjùmọ̀ tó lálẹ́ wù. tó lálẹ́ wù nulẹ̀. àpò kan náà dà. ìgbà kan gan pé dọ́là àwọn olùwọ̀n ẹgbẹ́ dàgbòrò. bí wọ́n ṣe lùlù nù. àdúpẹ́ ṣe rí ohun tí ara mẹ́nu lé fẹ́rẹ̀ yìí ó ní agbára gan o wọ́n gbé iṣẹ́ ńlá kan fún mi tí irun ẹ̀ tí ìdáwọ́lé àwọn ni máa kọ́ orúkọ gbogbo létí bẹ́ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ jọ èyí tẹ́ ra mú wá fẹ́rẹ̀ hàn ilé tá à ń pè nílé àbọ̀rá lónìí àbọ̀rá kọ́ ló kọ́ tiwọn náà nígbà wáṣẹ̀ àríjàgbá ni wọ́n bíbọ ọ̀rá lọ sọ orúkọ ọmọdélé àbọ̀rá Ṣàngó tí wọ́n ń bọ lẹ́ẹ̀dẹ́ tiwa lọ́sọ̀ àná di Ṣàngó Táyọ̀ Olódùmarè ìbárẹ́ o mo kéré ṣùgbọ́n tọ̀ mo súnmọ́ àwọn àgbà díẹ̀díẹ̀ tọ̀ ẹ jẹ́ ká wá wò báyìí o ọ̀rọ̀ agbára àjọmọ́gbòdo ṣé ara ẹni tó ń gbé lọ́wọ́ ni àbí inú ẹ̀kọ́. agbára àjọmọ́gbòdo a lè wí pé pààtì rẹ̀ ọ̀rọ̀ àti gbé wí pé ìkànnì ẹ̀ max kan balẹ̀
mo sì ń bọ̀ abẹ́ hàn. ẹni tí bá ti yàn. ẹ ti bọ́ sí béèrè nígbà wọn. wípé òní ọmọ gbé ìmí kan mi sí. Ifá ni ó yànyàn. bẹ́ẹ̀ ni. ẹ̀yin ó bi Ifá léèrè. bẹ́ẹ̀ nìkan bá ti gbèsè. ta ló kànú àwọn ọmọlé. kódà kẹ́ni tó ẹni tí ń gbé kó tó gbèsè. tó bá yẹ pé ń tí ń rẹ̀ lọ. torí àgbàlagbà kì í sòrò bí ìwé. tí n bá ti ń rẹ̀ lọ tó kó ń rẹ̀ òun náà. yóò ti fọkàn kejì yóò ti pé bó ta àwọn ọmọ yìí ta ló ta ni. ta ni kìíní tọ́ sí. tó gbẹ̀yìn torí ikú ọ̀dọ́jọ́. àrùn òdòsù. àrùn òsì dòsù. Ifá ni ó mọ ẹni. kì í jẹ́ pé ẹnì kó kú ká tó yẹ lómi. ẹni tí ń gbé yẹn tó máa ń tí ń rẹ̀ ló ti yẹ lómi ìdípò ara rẹ̀. nípasẹ̀ Ifá. nípasẹ̀ Ifá. tọ́ ẹ jẹ́ kí a lọ síbi tí a fẹ́ lọ gangan ibi tí àfojúsùn ọ̀rọ̀ mi wà gangan nìyí. àǹfààní wo ló ń bẹ nínú eégún Àjọmọ̀gbòdo? eégún Àjọmọ̀gbòdo ètùtù láàrin ìlú ni. ètùtù irú ètùtù wo? bí gbóná bá fẹ́ jà bí tí má ti ń jà tó bá jáde ìgbóná ń rọ̀ lẹ̀. tó bá ṣe àjàkálẹ̀ àrùn ńkọ́? tó bá ṣe gbogbo tó jẹ́ pé yọ rọ̀ lẹ̀. ìgbà tí COVID-19 wá wà èmi ò gbúrò ká ẹ jáde àbí wọn pè yín ni. ẹ farabalẹ̀ a lè jáde. ẹ lè jáde fún ẹ nítorí ìdíwọ́. ó ti lọ́wọ́ ọ̀jọ̀ba nù. eégún yìí sì ajé ìró kọ́sọ́lé méjì. kọ́sọ́lé COVID-19 lọ́wọ́ ọ̀jọ̀ba nù kò sọ́wọ́ ìlú mọ́ ń bẹ̀ kò sọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. bẹ́ẹ̀ni kò sọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. mọ̀wá fún níwàlẹ́ fi ṣeun ẹni bá lára jọ̀wọ́n ọ̀gbọ́n bàbá ńlá bàbá rẹ̀ ní bú. ńgbàjọba ò pè yín ẹ má pè yín ẹ dà sí i. tí gbóná bá wà tàlájà kàlẹ́rùn tí Àjọmọ̀gbòdo bá jáde ẹ̀rọ pẹ̀sẹ̀ ní ti gbìn tójú ọ̀bá rọ̀ nǹkan. tójú ọ̀bá rọ̀ ṣáájú Àjọmọ̀gbòdo bá bú jáde òjò ní ọ̀pá wọlé. kò nígbà kankan tí tó jẹ́ pé kò sígbà tí ò lè jáde. mi ṣe lóṣù keje nìkan ni. ó tí o kódà bí jẹ̀dẹ̀ bá pè lóṣù tí ń bọ̀ yóò tó jáde. pé nígbà táwọn ṣẹ́gun àṣẹ́gun ìtàn tó bá tó pè lóṣù tí ń bọ̀. fún fẹ́tùtù lù. fún tó bá fẹ́ yin gé. tó bá fẹ́ yin bí bá fẹ́ kù sí láàrin ìlú Àjọmọ̀gbòdo ni wọ́n ké sí. yóò tó jáde. ẹnìkan sọ̀rọ̀ lẹ́yìn bíi pé ọ̀rọ̀ ọmọ àbí nǹkan kan. o ti kàbẹ̀ yẹn o ti mo béèrè. àwọn ti mú àǹfààní wá nù pé tọ̀. bẹ́ẹ̀ bá ń wọ́ ọmọ tí o. ok. tó bá sọ tó bá wá yóò fún ọ lọ́mọ. ó túmọ̀ sí pé àǹfààní ètùtù ìrọ̀rùn ni mú bànújẹ́ lọ mú àdánwò lọ mú wàhálà lọ mú ayọ̀ wọlé wá. máyọ̀ wá onígun Àjọmọ̀gbòdo láti kékeré mo ti mọ̀ bóyá mo á ń rò bẹ́ẹ̀ kì í ṣe eégún jàgídíjàgan síbẹ̀ ni. Àjọmọ̀gbòdo ìyẹn ọgbọ ọjà lẹ́yìn rẹ̀. èèwọ̀ ni ìyẹn ọgbọ́dọ̀ ọjà lẹ́yìn rẹ̀ ní tí kábíyèsí sì fẹ́lẹ́ ń sọ yìí o. ìyẹn ọgbọ ọjà lẹ́yìn rẹ̀. kì í ṣẹ́gun jàgídíjàgan. rárá. kì í ṣẹ́gun ọlọ́rẹ́. nígbà wáṣẹ̀ a gbọ́dọ̀ mú ọrẹ́ dání lẹ́yìn rẹ̀ ṣùgbọ́n lóde òní bàbá fọrẹ́ ọmọ kínníkan ọmọ ọrẹ òdìsára ìjọrẹ. abalasogo kàmọ àwọn ọmọ ajiwọ wọn béèrè. ọmọ ọrẹ tẹ́tẹ́ lọ́rẹ́ yẹn lẹ́sìn nígbà kan asọ̀bá lámì nà wọn. aṣọ káwọn mọ. wọ́n ní ìdí aṣọ káwọn mọ. lọ fa ọrẹ tí ń mú lọ lẹ́yìn rẹ̀ nígbà kan gbọdọ̀ sọ̀rẹ́. gbọdọ̀ sọ̀rẹ́. lọ́yìn Àjọmọ̀gbòdo gbọdọ̀ rẹ́.
Àjùmọ̀gbòdo ṣé Ògbómọ̀ṣọ́ nìkan lẹ tí dábìrà torí kò mọ̀ pé ẹ̀ ń dábìrà gan ọbọ̀ kẹsì fún yín lára yẹn dá abẹ́tí lọ lúmínà. kì í ṣe Ògbómọ̀ṣọ́ nìkan bíi ti wulẹ̀ kó lè mọ̀. àti lọ Kútọ̀nù. Olódùmarè. àti lọ Sédó. Ẹdó ní Nàìjíríà bí. àti lọ sí Ivory Coast. Ivory Coast. àti lọ sí Ghana. àti lọ sí National Theatre. Lẹ́kọ̀ọ́. àti lu Àbújá. Àbújá. Gbogbo bíi wọ́n ń pè yín ni. Ìbàdàn àrẹsẹ̀pá ni. kò tí ẹ̀ níye. ọ̀dà pẹ̀lú Ìbàdàn kan láìpẹ́ yìí. kò tí ẹ̀ níye gbà. ṣé wọ́n máa ń pè yín ni àbí. wọ́n pè wá ní. bó. tí wọ́n bá ti pè wá á jẹ́ pé wọ́n. Yorùbá ní òǹpẹ ni. Onísọlá bẹ́ẹ̀ ni bí òwe ẹ̀yìn àgbà. Ní United Kingdom gbẹ̀gìrìdè ń lọ láti gbàdégbà ní ọjọ́ Àlàmísì àbí Friday tó ń bọ̀ ní ètò kan wáyé ní America, North America. Ǹjẹ́ ìpè ti wá láti bẹ̀ pé kẹ́ wàá dábìrà Àjùmọ̀gbòdo lọ. lọ́wọ́lọ́wọ́ báyìí àti rí pé. ẹ ti rí pé bọ́ bá dán lọ́la á jẹ wọn. àwọn ọmọ yín náà ló kú wà ń bẹ̀. á jẹ wọn. àwọn ọmọ yín ló wà ń bẹ̀. nípa àṣẹ Ọlọ́run títí ọ̀la gbogbo wọn ni ó rí fídíò tá à ń ṣe yìí. gbogbo wọn ni ó rí fídíò tá à ń ṣe yìí. ìmọ̀ràn wo lẹ ní fún ìlú Ògbómọ̀ṣọ́ àti àwọn eléégún yòókù kí n tó sójú òpó lẹ̀. ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. àṣẹ o. ẹ̀ẹ́dẹ́ kálukú ò ní bàjẹ́. àṣẹ o. iṣẹ́ kálukú ò ní bàjẹ́. àṣẹ o. mọ̀tá ní fún ìlú Ògbómọ̀ṣọ́ ni pé à ń sọ lú eégún lọ́wọ́lọ́wọ́ báyìí. ẹja fẹsọ sí o. ibi tá à ń lọ gan-an ká fi ẹ̀sọ́ sí. ẹ̀mí gúngùn ní sàyà. Olódùmarè. ohun abáfagbára mú yìí máa lè kankan mọ́ ni. yóò lé ní o. ohun tá a bá fẹ́ lè mú yìí máa bàjẹ́. ẹ̀yin eléégún ẹ dákun. bọ́mọdé bá ṣubú ìwò wájú. bákan bá ṣubú yọ wẹ̀yìn wò. ẹ̀yìn ni ó wò. ẹ̀yìn làárò. yálàjà sọjọ́ ló kọ. èyí tá à ń sin lọ́dún ìkùnjẹ́ àti máa fún wa o. àṣẹ o. ẹja fẹsọ̀ sí o. jàgídíjàgá má jọ ṣẹlẹ̀ o. ó dàpọ̀ ẹ má jọ ṣẹlẹ̀ o. ẹ̀yin tí a yẹ ṣe léegun ẹ ṣe gìdọ̀ kí wọ́n bá a rí bínú o. àwọn tí èsè léegun ṣe gìdọ̀. ẹ̀yin tí a yẹ ṣe léegun ẹ ṣe gìdọ̀ o. ẹjọ́ ń fọ bọ́fá ẹ̀jẹ̀ láwọ̀ báwo ẹjọ́ lójú ọ̀sọ̀ jẹ́ bàbá rẹ̀. bẹ́ẹ̀ bá fẹ́ kọ̀ tẹ́ bá fẹ́ gbà sí oníṣẹ́ṣe ẹ̀ rí bínú Ọlọ́run o. ẹ̀ rí bínú Ọlọ́run o. tọ́ ẹ dákun ìkìlọ̀ lẹ ti Ọlọ́run ní sọ́nù kọ́ o. ìkìlọ̀ lẹ ti gbọ́n ẹ dákun ìkìlọ̀ òun lẹ ti gbọ́n mo fẹ́ sí ojú òpó sílẹ̀ kábíyèsí onífẹ̀dẹ̀gbọ́ àwọn ni wọ́n fún aláǹfààní yìí lábẹ́ ètò tí akọgun gbé kalẹ̀ Aribidara Development Forum tí wọ́n ń ṣètọ́jú àwọn ènìyàn káàkiri níbi gbogbo tó yẹ láti ṣe 08061998459 08061998459 ibẹ̀ ni mo fẹ́ kẹ́ pè sí láṣẹ Olódùmarè. hello ẹ kálẹ́ pẹ̀tó. ẹ ṣeun. yes orúkọ mi ni William láti Akata Adado Ògbómọ̀ṣọ́. ìbéèrè wo lẹ ní fún bàmí Àjùmọ̀gbòdo. mo kí àwọn aṣojú Àjùmọ̀gbòdo tẹ́ gbé wá sórí ètò. ẹ ṣeun. agbára Ọlọ́run ìṣẹ̀ṣe ò ní bàjẹ́. àṣẹ o. ọlọ́pàá ọmọ tẹ̀wọ̀n síwájú. àṣẹ o. kódà mo gbádùn ìtàn bí ẹ ti sọ ìtàn bí Àjùmọ̀gbòdo bó ti dé ìlú Ògbómọ̀ṣọ́ yẹn. èmi gan gbọ́rí ẹ ṣeun. èyí ńlá kọ́kọ́ tèmi náà wọ̀ púpọ̀. ètò ìdápọ̀. kìí ṣe àgbélẹ̀rọ. èyí ṣàgbélẹ̀rọ àwọn tọrọ kan ní sọ̀rọ̀. àbí ẹ̀fọ́ ètò ọpọlọ yìí ò ní dàrú sọjí àbí ọ̀jẹ̀lá. ẹ ṣeun. hello ẹ kú òǹdí rédíò. yes. hello. ẹ kálẹ́ o. ẹ kálẹ́. ẹ ṣe orúkọ yín o. orúkọ mi ni Adéyẹmí Alápòlá. ẹ ṣeun Alápòlá. láti ta lásà.
ẹ ṣeun tẹ́ẹ̀rí ẹ̀kọ́ àjọmọ̀gbòdo èmi àti sọ̀tà rẹ̀ náà lórí. bó ṣe rí gẹ́lẹ́ nu. ṣùgbọ́n èyí bàbá wa sọ ọlọ́wọ́ jẹ́ mi wọ́n gùn. àṣẹwọ̀n. tẹ́ẹ̀rí àwọn ọ̀jẹ́ yọjú ràn tí wọ́n ti ṣẹra wọn látilẹ̀ àwọn ni a máa ń dájà lẹ̀ lẹ́yìn ìlẹ́gùn kálukú ó sì sọ́ra rẹ̀. ọ̀jẹ́ yọjú náà ẹ ṣọ́ra yín o. àwọn ọ̀jẹ́ yọjú ràn ẹ̀kẹ́ wọ́n sọ́ra wọn. ṣọ́ra wọn. ọkọ̀ ọ̀fẹ́ nìbàdàn. olódùmarè ẹ ṣe àdúpẹ́ ọ̀jẹ́ yọjú náà wọkọ̀ ọ̀fẹ́ nìbàdàn ibi tó wá fẹ́ lọ́kọ́ ní ó ti bára rẹ̀. ṣé eégún àjùmọ̀gbòdo kò ní kẹ́ mọ́ sẹ̀sìn mi. kò wí bẹ́ẹ̀ ẹ lè ṣe gbàgbọ́ ẹ lè ṣe mùsùlùmí. èmi tí wọ́n bá yẹn sọ̀rọ̀ yìí kìrìsìtẹ́nì mi tó gbó ní yánnayánna ní tí mo gbà ẹ̀ mọ̀ mọ́. ẹ̀yin lẹ mọ tẹ́ gbà ẹ ṣeun. hello. ẹ dákun ẹ sunkún di rédíò yín mo fọlọ́ ń bẹ̀ yín. hello. ẹ ṣe orúkọ yín o. àṣẹ o. mo kí bàbá tẹ́ ẹ gbé wá àtàwọn ìyókù wọn. ẹ ṣeun. àtúnlẹ̀ jẹ́ ká gbà ọ̀tán lórí ilẹ̀ o. àṣẹ o. Tọ́lá ló ń sọ̀rọ̀ láti ayédáadé. ẹ ṣeun. bàbá kí àwọn ọmọdé ń gbé àbágbà nìkan ní ọmọ gbé. ń gbọ́ sọ ọjọ́ orí ni. Yáfẹ́ntọ́lá. wọ́n mọ̀ gbọ́ yín. wọ́n ń gbọ́ rédíò. Yorùbá ní kànníkànní àìmásọ̀nbalẹ̀ àìsí gànàkú bẹ̀rù bọ́ ẹni ọba lóṣèlú mi ni ọbẹ̀ so ẹni tí bá tọ́ka pé kó gbé ni ó gbé. ìbáṣọ méjì bá ṣàgbá ṣe ti gbọ́ Ifá ẹlẹ́rìí ìpín òun ni ó sọ pé tọ ẹni tí òun mú ni o ẹni lè bá sọ pé tọ òun lọ́kàn òun náà òun ní orí ọ̀fẹ́ òun yóò tọ́ sí ẹ̀jẹ̀ ń gbé pè yìí kí n tó kó lórí ètò. hello. yes. ẹ jìnnà sí rédíò yẹn dákun ẹ jọ. ẹ yẹra kun bàbá tó sọ̀rọ̀ yẹn àtẹnukun náà bá wọn ta. àwa fẹ́ yan àti kí wọ́n tó sọ fún wa. ok ẹ ṣeun adúpẹ́ èmi náà gba nọ́mbà yín ẹ bá kàn ẹ bá ń fi nọ́mbà dílé ta torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ Àjùmọ̀gbòdo ìsọ̀rọ̀ ẹnìkan ọ̀rọ̀ ìdílé ni sí mo gbà á ọ̀rọ̀ ìdílé ni ìdílé lọ́wọ́ bí ẹ̀pá tó wá bí bẹ́ẹ̀ wọ́n lé márùn-ún ẹ dákun ẹ bá ń fi nọ́mbà dílé síta ọ̀ya. nọ́mbà ìbánisọ̀rọ̀ mi ní 080. ṣe ń kọ́ lẹ̀ o 080. 38 44 44 15 15 14 lẹ́ẹ̀kan sí i. 080 080 38 44 44 15 15 14 ẹ bá ń kí akọgun tí wọ́n gbé ètò yìí kalẹ̀ àti kábíyèsí onífẹ̀dẹ̀gbó. akọgun wọ́n ní bàbá pé akọni àfidàlálẹ̀ ní gàràgà akọgun yóò máa ju yín ṣe o. àṣẹ o. yóò máa ju yín ṣe o. àṣẹ o ọjọ́ bá ti lọ. lẹ́yìn gbèsè ẹ̀ ní sàwúre o. àṣẹ o. ọ̀nà ọlọ́ọ̀là fún yín. àṣẹ o. ọlọ́ọ̀là fún yín. àṣẹ o. lórí ayé yín àtòrí àwọn ọmọ yín àná fọ̀n. àṣẹ o. báńkì onífẹ̀dẹ̀gbó ilé tó lọ. onífẹ̀dẹ̀gbó ẹ ṣeun o. kábíyèsí ẹ ṣeun o. wọ́n ń gbọ́ wa lọ́wọ́ báyìí. ẹ ní sàṣetì o. àṣẹ o. wájú báyìí lọ́pẹ́ àbìdí lé sí. àṣẹ o. babaláàmú ní ọ̀rọ̀ làmú ayé ò ní mú yín o. àṣẹ o. àṣẹ mo dúpẹ́. ayé ò ní mú yín o. àyàn wuyì Ísírẹ́lì mo kí ọ àyàn gbadé àyàn di méjì ní agbára àti àyàn kékeré ọdẹ àyàn di mẹ́ta ẹ ṣe mo dúpẹ́ o bá mi mo dúpẹ́ lọ́wọ́ yín o gbogbo lè Àjùmọ̀gbòdo ẹ ṣe àdúpẹ́ o mọ̀lẹ́bí wa ẹ ṣe àdúpẹ́ o akọgun mo kí yín lọ́pọ̀lọpọ̀ fún àǹfààní yìí bá mi àríbidára mo kí yín ọjọ́ mẹ́jọ òun ó tún gbàlejò àwọn àgbà kan nílùú Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ ìdún eégún yìí ẹ jẹ́ kálàáfíà ọjọba o Ògbómọ̀ṣọ́ láwa o ẹ jẹ́ àlàáfíà ọjọba ó dijọ́ mẹ́jọ àlàáfíà fúnlé Ògbómọ̀ṣọ́ o. thank you.